Hello everyone in the house. I'm here today to show you how to use the pounded yam machine from Rukites. But there's no way we can eat our pounded yam without eating it with something good. So that's why I have to bring out all this from my fridge just to make something good out of it. So I plan to make vegetable soup with little vegetable inside it. This is bitter leaf vegetable and this is a little bit of spinach I have. I'm going to start doing it now. Just make sure you follow me on it. I'm not a chief chef, and I'm not caterer, but I know how to make food in my house, in my own way. Today, I'm going to show you how to use the Rukites pounded yam machine. These are all the stuff I just put out from my fridge now. I'm going to make something out of it. Just make sure you stay tuned. And don't forget to order your pounded yam machine. The machine is so useful. It's used for many things. We are going to discuss about it on the live show today. So watch out and see how it works. Thank you. Here I'm ready to start the cooking now. Remember, I'm doing this because of Rukites pounded yam machine. I'm doing this because of Rukites pounded yam machine. There's no way we eat the pounded yam without eating it with something better. So I'm going to start making this soup. The egusi vegetable soup. And this pot is from Rukites. You can see the pot is from Rukites. So if you need one of them, feel free to contact Rukites or contact me on my phone number. I'll let you know how to get in touch with Rukites. It can be posted to your doorstep. I'm going to have big soup today because we are a big family here. That's why I'm using a lot of oil. So people can even use more than this because it's a big family soup that I'm making. So that is the oil already inside the pot. I'm not a caterer, but this is how I make my own egusi soup, which everyone has their own different way of doing it. So I'm putting my onion. Thanks for watching how I make my vegetable soup because of the Rukites pounded yam machine. If you are interested, don't forget to contact me on WhatsApp to get your certificate to your doorstep. And I'm going to go live now to show you how the machine is going to be used. So make sure you stay tuned. Here's my pepper that has been plated and boiled. That is the pepper that has been boiled. I'm going to put this meat because I want it to get softer. That's why I'm putting it in time so that it will soak with the soup. So wash out and stay tuned with me. I'm going to cover it for a while before adding other stuff. So, thank you. Alright, look at it. Look at the soup. Now, I'm going to put one of the vegetable. I have two different types of vegetable. Here is the bitter leaf because bitter leaf is dry leaf. Though it has been boiled, washed, rinsed, make sure it's not too bitter. It's dry one. It's not fresh one. So it's going to be the first one to put before I put the spinach. The spinach is just going to stay for a few minutes. Now I'm going to put the egusi and other stuff that remains. The vegetable, the spinach will be the last thing to put because it's not going to stay long. I still have some fish that I need to add into it. Those are the fish that I'm adding. And I have this crayfish to season it as well. So I have Maggi as well. Remember, we haven't put any Maggi inside it. I'm putting the Maggi. Then I will now put the egusi. Ẹ̀yin tèmi báwo ni o ṣe wà lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà ẹ̀rí mo ṣì ń bọ̀ aṣọ yín ṣe rí wọ́n ti gbé dé wọ́n gbé dé o wọ́n ti gbé dé kì í ṣe pounded yam nìkan ló ń blend o
kì í ṣe pounded yam nìkan o, kì í ṣe pounded yam nìkan, ó easy láti yọ láti clean, ṣé ti rí, kì í ṣe pounded yam nìkan ló ń clean, a máa jẹ yán, ṣé ti rí. Rúkítẹ̀s ẹ lọ sórí wọn ní website, gbogbo information wọn tẹ́ bá wo orí fídíò yìí, mo ti fi phone number wọn síbẹ̀, wọ́n wà lórí YouTube, wọ́n wà lórí Facebook, wọ́n wà ní Instagram. Iṣẹ́ tí pounded yam tí máṣíìnì yìí ń ṣe ó pọ̀ jù, ó pọ̀, gbogbo ẹni máa kà fún yín. Olórí Jesse ó fẹ́ gúnyán fún kábíyèsí, ẹ wo nǹkan iṣu ti wà lórí iná. Rúkítẹ̀s ló ta gbogbo àwọn pọ́ọ̀tù yìí o, Rúkítẹ̀s òun ló ta gbogbo àwọn pọ́ọ̀tù tẹ́ ń wò yìí, ẹ rí ni, Rúkítẹ̀s ló tà wọ́n, ẹ kàn sí wọn, àwọn ló tà á, ìgbà tá kó sílé tuntun, ajá gbogbo ẹ̀ ní ọ̀ṣàrà ní. So ẹ jẹ́ ká máa enjoy ọbẹ̀ ẹ̀fọ́ wa, ẹ̀fọ́ ẹlẹ́gùsí wa, ẹ jẹ́ ká máa enjoy ẹ̀ lọ. Iṣẹ́ pọ̀, ó ní agbára, máa wá gúnyán yẹn, máa rí bá ṣe máa lo máṣíìnì yẹn nísìn. Ẹ jẹ́ ká rí gbọ́, ó máa ṣó gbogbo ẹ̀ fún yín, èké yìí náà ni. Let me say, focusing the egusi inside it. The spinach should be the last to put. So, here we go. At the beginning of this soup, I'm supposed to put which is local beans, but I don't have at all because I didn't plan for this. I was just doing it because of the pounded yam machine from Rúkítẹ̀s that is on the way. Because there's no way I will make pounded yam without eating it with something. So here is the egusi. The egusi is the ground one, mixed with water. It has been mixed with water. Some people add fresh egg into the egusi. Different type of way of making this egusi with vegetables. So this is how I make mine. That doesn't mean that yours is not right, or that doesn't mean mine is not okay, it's not perfect. Depending on how you know how to do it. We have different types of ways of doing it. So the egusi is already inside it now. I'm going to leave it for a while. I'm going to leave it for a while to let it dawn. The egusi has to dawn. It needs to be cooked very well. I'm not going to stir it now because I love it when it comes out a little bit solid inside it. I'm still going to break it. I'm not going to leave it like this, but I want it to get done. Let me cover it for a few minutes before putting the spinach, which is the last stage. Thank you. Here is the egusi now. Wow. So you can cut it to different sizes that you want. Because it will be too big to leave it like this. You can see. So I'm going to cut it. Of the egusi, after cutting it to the size I want, I will now put the spinach. That means the egusi with vegetable is ready to be consumed. So join me on live show. As I was told to see how to use the machine. I'm putting the spinach now. One thing I want you to make sure of is that make sure the egusi is properly cooked. So now I'm very sure that the egusi is properly cooked. You can see. The egusi. So I'm going to put the spinach now.
Here is the spinach. Depending on how you want the vegetable to be inside it. Some people love vegetable, so you put as much as you want. So this is the one I'm putting in this now. I'll just leave it to cook for just 2 minutes. Just 2 minutes. After that, it's ready. So let me cover it for that 2 minutes. Here the soup is ready. I just cover it for 2 minutes. So here we go. The egusi with vegetable is ready. Don't forget, I was just doing this because of Lukite's pounded yam machine, which is going to come live now. I'm going to go live on Ejekaribo Facebook, Ejekaribo as I was told, to show you how to use the machine to make the pounded yam. So join me on Facebook. Here is the soup. It's already made. So let's go to the live show to see how the machine is going to be used. Thanks for joining. Ejekaribo ti yín náà ní o. A ṣe bẹ̀rẹ̀ ẹ̀gúsí o. Ẹ̀gúsí tó lẹ́fọ̀ọ́ nínú, ọbẹ̀ ẹ̀fọ́ tó lẹ́gúsí sẹ́ẹ̀mù náà ló bá dé. Bó ṣe jẹ́ nìyẹn yín tèmi. Ẹ jẹ́ ká pàdé lórí Facebook, lórí Facebook. Ẹ ṣé, love you guys. Báwo àṣepọ̀ ti wá sí nìyẹn o? Ẹ má máa ìlú. Ẹ̀yin caterers ti bá wà ń bẹ̀. Ẹjọ́ ìwà kí wọ́n wá taste ẹ̀ kí wọ́n bó ṣe lọ. Here is the yam peeled. It's already peeled. It was soaked inside water. This is the little portion I'm going to use out of the yam. I will be going live to show you how to use the pounded yam machine from Lukite's. And don't forget that all these pots, you can still get them from Lukite's catering equipment. So join me on Ejekaribo as I was told. I'm going to show you how to use the pounded yam. It's going to have African taste, I promise you. If you need to get one of the machine, contact me on my WhatsApp or message me. And you knew that I already made a egusi soup, vegetable egusi soup ready-made. We're going to serve it on live show. Join me there. Wow, you're going to see something. Lovely one, nice one. Watch out on Ejekaribo Facebook page. Thank you. Oh God, ju. Ẹ̀yin tèmi, iṣu wa ń kọ́ báyìí. Iṣu rèé o. Iṣu nìyí. A máa gúnyán iyán olódó. Eléyìí ò kì í ṣe poundo yam. Kì í ṣe poundo machine yìí dẹ̀ máa gún tó máa fẹ́lẹ́ dáadáa. Ẹ má gbàgbé pé Lukite's ń ta gbogbo àwọn pọ́ọ̀tù yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín. Gbogbo àwọn pọ́ọ̀tù tẹ̀ ń wò yìí. Lukite's ń tà wọ́n lóríṣiríṣi. Àwọn pọ́ọ̀tù tó yẹ pé tẹ́ bá fẹ́ ṣènáwó, nídìí láti lọ máa yá pọ́ọ̀tù lò. Nídìí láti lọ máa yá pọ́ọ̀tù lò. Tẹ́ bá rí gbogbo ibi tí mo tò nǹkan síbẹ̀ yẹn, ṣé rí gbogbo àwọn pálí tẹ̀ ń wò yẹn. Ṣé rí àwọn pálí tẹ̀ ń wò yẹn. Àwọn pọ́ọ̀tù ńláńlá láti fi ṣe oúnjẹ, sẹ́ẹ̀tì ni wọ́n. Ẹ̀yin náà lè rà á. Ìtẹ́ máa fi lọ ní ìyá alágbájá. Mo nídìí pọ́ọ̀tù ńlá kan, ìyá kinní kan. Ẹ jọ̀ọ́ ṣé mo rí kan ya. Èmi ò ní yá yín o. Kánibọ̀dì má béèrè pọ́ọ̀tù lọ́wọ́ mi o. Mi ò ní yá yín. So Lukite's ń ta pọ́ọ̀tù o. Lukite's ń ta pọ́ọ̀tù. So kẹ́ ṣe kí ni? Kẹ́ kàn sí wọn. Kàn bá yín gbé pọ́ọ̀tù wá. Kẹ́ kàn sí wọn. Kàn bá yín gbé pọ́ọ̀tù wá. Blended kini grinder wọn ni. Òun nìyí. Tá máa fi gúnyán nísìnyí. A máa gúnyán, ẹ máa rí pé iyán là ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí. Eléyìí ò kì í ṣe poundo yam. Powder tí ẹ pé wọ́n ti preserve ẹ̀. Powder tó ti preserve. Táwọn oríṣiríṣi nǹkan tó ti fi preserve ẹ̀. Eléyìí ò kì í ṣe yẹn. Phone number wọn òun ni mo ti kọ sílẹ̀ yẹn fún yín. Ẹ wò, ẹ kọ́ wọ́n ṣe ń lò ń bí yìí náà. Ẹ jẹ́ ká wò. Òun lẹ̀ ń wò yẹn. Wọ́n ti gbé machine yẹn sílẹ̀, wọ́n ti ṣe iṣu. Tẹ́ bá ti ṣe iṣu, ẹ dé. Ṣé ti rí ẹ kí ẹ. Ẹ kàn tẹ button ni. Ó máa blend ẹ̀. Ṣé rí bó ṣe fẹ́lẹ́? Ṣé rí bó ṣe fẹ́lẹ́? Ṣé gbogbo yín lẹ̀ ń wò ń bẹ̀ yẹn? Ṣé rí bó ṣe fẹ́lẹ́?
tẹ́ bá ti kóṣù sí ẹ dé ẹ kí ẹ ṣe ó máa gúnyán bí ìgbà tó ń gúnyán nínú láì ṣe wàhálà. Ìwọ tó láìkì yán jíjẹ tẹ̀sẹ̀ máa wá odó kò nídìí odó mọ́. Rukitex ń sọ fún yín pé ẹ nídìí láti máa wá odó kẹ́ tó jẹyán. Kò ń ṣe iṣu nìkan lẹ lè fi blend, kì í ṣe iṣu nìkan lẹ lè fi blend. Wọ́n fi ń blend ọ̀gẹ̀dẹ̀, ẹ lè fi blend ọ̀gẹ̀dẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ ó dájú kéèyàn máa jẹ mí ní sẹ̀mó èmi làwọn starch àwọn ọ̀gẹ̀dẹ̀ dúdú yẹn tẹ́ bá ti sè tó bá ti rọ̀ ẹ máa blend ẹ máa fi jẹun. Iṣẹ́ ẹwà tẹ́ bá fẹ́ ṣe mọ́ínmọ́ín èyí táwọn blender lẹ́yìn máa tètè máa bàjẹ́ pípẹ́ fi ń lọ mọ́ínmọ́ín àbó máa ṣiṣẹ́ díẹ̀ ó máa kú. No, ẹ fẹ́ lọ ata patí ata tó pọ̀ gan tẹ́ bá gbélé ilé á lọ gbogbo ẹ̀ á lọ dànù fún yín. Bẹ́ẹ̀ ni tẹ́ bá fi blend ọ̀gẹ̀dẹ̀ dúdú ẹ fi jẹun àwọn oúnjẹ tó wà healthy. Tẹ́ bá fẹ́ ṣe mọ́ínmọ́ín eléyìí máa lọ mọ́ínmọ́ín ó máa lọ ẹ̀wà yín tó máa fẹ́ lẹ́bẹ̀ ṣe fẹ́ ó máa fẹ́ lẹ́bẹ̀ bá ṣe fẹ́ sí ló ṣe máa bá yín lọ. Ó lọ ata ó ṣáàtà lè fi ṣáàtà tẹ́ bá fẹ́ kó kúnná ó níbi tẹ́ máa tẹ̀ ń bẹ̀ tó máa kàn bá yín ṣá. Ẹ fẹ́ ṣe ọbẹ̀ àwọn ọbẹ̀ patí tá máa ń sè yẹn black stew ni wọ́n fi ń lọ ẹran wọ́n fi ń blend ẹran. Ẹ̀yin tẹ́ láìkì àwọn ẹran tó máa ń ṣe yẹn wọ́n fi ń blend ẹ̀ ṣe mọ̀ pé àwọn ẹran kan wà tó máa ń ṣe ní Naija tó máa ń dì sí nylon tá máa ń ra olórúkọ tó máa ń pe àwọn ẹran yẹn tẹ́tí máa season ẹran yẹn tẹ́tí máa ṣe tẹ́ máa wá blend ó máa ń blend ẹ̀. Wọ́n fi ń ṣe àmàlà náà wọ́n fi ń ro àmàlà. Multi-purpose ni kíní yìí wà fún multi-purpose ni gbogbo nǹkan ló lè ṣe torí pé ó strong gan nǹkan tó bá mu tó fi gúnyán bẹ́ẹ̀ yẹn tí yán dẹ̀ fẹ́lẹ́ ó really strong. Wọ́n ní website www.rukitexkitchencookware.com ní website wọn www.rukitexkitchencookware.com lórúkọ website wọn. Wọ́n wà lórí Instagram Rukitex Kitchen Cookware, wọ́n wà lórí Facebook Rukitex Kitchen Cookware, wọ́n wà lórí YouTube Rukitex Kitchen Cookware. Bó ṣe rí ni mo ṣe ṣàlàyé fún yín yẹn. Àwa máa ṣe yán nísìn àwa máa jẹyán a fẹ́ jẹyán o a fẹ́ royán o ẹ̀ẹ́dẹ́gbẹ́dẹ́ ká ní gbọ́ náà try machine kébì náà gbọ́ṣẹ́ wò ẹ̀jẹ̀ ń gbọ́ṣẹ́ wò ẹ̀jẹ̀ ká gbọ́ṣẹ́ wò ẹ ṣáà máa wò ó ti yín èmi náà fẹ́ lò ó wò ó a fẹ́ lò ó bọ́ ṣe instruct wa nínú nǹkan tá à ń wò yìí first time ẹ jẹ́ ká gbọ́ náà fẹ́ lò tiẹ̀ ní ẹ jẹ́ ká túṣu o ó yá ká túṣu désàlẹ̀ kókó a fẹ́ jẹyán oníṣu kò mú wàhálà dání ọ̀nkú ẹ̀yin tẹ́ ń wò mí nílé tẹ́ fẹ́ kíyàwó yín kó ṣe yán fún kó máa royán fún yín lásìkò ẹ rà fún wọn o anywhere tẹ́ bá wà wọ́n máa post ẹ̀ sí yín o anywhere tẹ́ bá ń gbé wọ́n á post ẹ̀ wọ́n máa post ẹ̀ sí yín kò sí pé bóyá bìkan jìnnà bóyá bìkan náà ti lè post ẹ̀ ẹ rà yín fún ara yín gan-an ẹ gúnyán ẹ jẹyán fún ara yín láìsí wàhálà láì gbódó máa gbódó ayé ti lajú ayé ò gbódó mọ́ gbìgbìgbì kò sí kòtò ẹ fi yẹn ṣe ọjọ́ sáré ra ṣe tèmi báyìí ná àbí báwo wá ni jẹ́ kí mi gúnyán tèmi o mo lérò pé ṣu mi yìí jí náà wàá wo ń ṣọmọ Ondo State o ẹ̀yin tèmi à ń ṣe Ondo àwa látò Ondo ẹ ṣàmù so ẹ má mind mi mi fẹ́ da yán sínú ẹ̀ ẹ má mind mi o okay o next kí ló kàn ó dà pé nínú instruction yẹn nǹkan tó kàn mí àbí báwo wà ní ó dà pé bó ṣe rí náà ni mo ti dé àti kóṣù díẹ̀ sínú ẹ̀ mo ti dé a máa wá gbé eléyìí báyìí a máa wá gbé sí báyìí if you love pounded yam
àwa náà ń gbọ́ṣẹ́ wò ní o mo ń gbọ́ṣẹ́ wò ní o mi ò tí ì lórí o ó tán o ó ti lọ èé o á ti dé o èé o ó parí ó parí o ẹ jẹ́ ń wò ná ẹ jẹ́ ń ojú wò wow just like that just like that ó lágbára o ẹ wojú ọbẹ̀ ẹ mú yán o wọ́n máa sọ kódà pé tí n bá ṣe mistake either 90 euro or 100 euro náà máa tà tí n bá ṣe mistake iṣẹ́ tó dẹ̀ ṣe inú ẹ̀ tóbi gan o ó gbaṣu tó pọ̀ ẹ pè wọ́n o bóyá ń ṣe promo lọ́wọ́ ẹ má jẹ́ fún yín ní wrong price ẹ jẹ́ ká rí gbọ́ mo ti tẹ bọ́tìn ó ga o wow iṣu ti délẹ̀ o ẹ jẹ́ wá spoon àti sùúrù o ẹ̀yin tèmi ẹ nílò láti rí bó ṣe rí irọ́ ni o iyán ti dé o iyán ọ̀rẹ́ ọbẹ̀ rẹ̀ ó tún easy láti yọ kò ń ṣe pé ó máa le mọ́lẹ̀ ó parí o níyàn bá délẹ̀ ó tún tóbi gan ó tóbi ó gba iyán tó pọ̀ kékeré lèmi kàn ra kó sínsìn ó parí o ẹ jẹ́ kó sínú àwo kẹrin bó ṣe ń lọ ẹ jẹ́ kó sínú àwo ẹ jẹ́ kó sínú àwo. Ó lágbára o ẹ̀yin tèmi báwo ni o ṣe wà níyàn bá délẹ̀ ẹ̀yin dà níbo lẹ wà ẹ wá jẹun ni mo bá ń jẹyán láìsí wàhálà ó dàbí pé àwọn ọkẹ kan wà gan tó yẹ kí n yọ kúrò nínú bíléèdì yẹn mi ò yọ ké yẹn ẹ jẹ́ ká rí gbọ́ ó láwọn ọkẹ kan tó yẹ kí n yọ lára bíléèdì ẹ̀ pẹ̀lú mi ò ṣe yọ ké yẹn ó blend ẹ̀ pa ṣé mo pé mo ṣe mistake kan bì àwọn ọkẹ kan tó wà lára bíléèdì yẹn mi ò yọ ó dẹ̀ blend ẹ wo ké yìí ó yẹ kí n yọ mi ò yọ kúrò ó dẹ̀ blend ẹ̀ ká lè mọ bó ṣe lágbára sí ṣẹ́rí pílásítìkì yìí wọ́n fi cover ẹ̀ báyìí ó yẹ kí n yọ kúrò èmi kàn bomi sí mo kàn rìn sí ẹni ṣẹ́rí láì yọ ike yẹn kúrò ó blend ẹ wá imagine kó jẹ́ wípé mo yọ ike yẹn kó jẹ́ pé mo yọ mi ò yọ ike yẹn o ṣe mọ̀ wípé mi ò notice pé wọ́n cover blade yẹn pẹ̀lú ke mi ò notice ẹ̀ rárá mo dẹ̀ lò ó nísìnyí ó ṣiṣẹ́ ẹ wo yán ṣẹ́rí yán ẹ̀rí yán àbẹ́ẹ̀rí yán ẹ̀yin tèmi ṣẹ́rí yán àbẹ́ẹ̀rí yán ẹ wo yán correct ẹ fẹ́ jẹ
ẹ wá jẹ iyán o ẹ̀yin tèmi ẹ wá jẹ iyán o mi ìbomi sí o mi ìbú kankan sí ẹ tún wá wo irin yẹn tó yẹ kí n yọ ike tán fi cover ẹ ó yẹ kí n yọ àwọn ike tán fi cover mi ò tún yọ ó dẹ̀ blend ẹ̀ ṣe rí iyán ti délẹ̀ o iyán ti délẹ̀ o iyán tó make sense èmi tí mi ò kí n ṣe ọmọ Oǹdó nìyẹn o tó wà àwọn tó jẹ ọmọ Oǹdó tó mọ yán jẹ you can see báwo ẹ rí báyìí ẹ tí ì rí báyìí ẹ rí yán báyìí báwo lẹ ṣe tún fẹ́ rí báwo lẹ ṣe tún fẹ́ rí o báwo lẹ ṣe fẹ́ rí tẹ́ ẹ̀ bá rí sìn ó ga fún yín tẹ́ bá sọ pé ẹ̀ rí o tẹ́ bá sọ pé ẹ̀ rí ó ga fún yín ó ga jù èmi máa fẹ́ lọ jẹ yán báyìí lọ́rọ̀ kan èmi ń lọ jẹ yán tèmi o ọbẹ̀ mi dà wáò ó ga jù níbo ló jẹ́ ká rí bó ti fẹ́ jẹ oúnjẹ yìí ó pọ̀ ta ló sọ pé kò pọ̀ ta ló sọ pé kò pọ̀ ó pọ̀ ó fẹ́ pọ̀ pa ni ó fẹ́ pọ̀ pa ni yépa tó fẹ́ pọ̀ pa ni rúkítẹ́ẹ̀sì ni iyán iṣu iyán iṣu ta ló ní kò pọ̀ ta ló sọ pé kò pọ̀ ó fẹ́ pọ̀ pa ni tó fẹ́ pọ̀ pa ni ó ga jù ẹ bá mi rè o iyán rè o rúkítẹ́ẹ̀sì ni o no bẹ́ẹ̀dì straight kẹ̀ mo ṣe ń padà bọ̀ á ṣèké case my hobby mo ń padà bọ̀ á rojọ́ lórí Facebook ẹ jẹ́ ń jẹ yán tán ta ló sọ bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀dì báwo abẹ́ẹ̀ rí mi tẹ́rí ẹ bá mi rè o ẹ bá mi rè o àti iyán olódó ẹ bá mi rè Bismillahirrahmanirrahim Ọlọ́run ṣọ́ mi o Ọlọ́run jẹ́ ó gba abiri àwùsùbíláì mi náà ṣetán rojim Bismillahirrahmanirrahim ẹ̀yin tẹ̀lé iyán oníṣu Samco success èyí náà lè ọ̀dà wàláì ṣé yán yìí máa tó mi ó yìí wà lórí iná máa lọ blend sí kó máa gun lẹ́sẹ̀kẹsẹ̀ ká máa jẹ ni ẹ̀yin wo lẹ wà ń bẹ wá jẹ yán o ó ga rúkítẹ́s wọ́n ń ta pot wọ́n ń ta aṣọ wọ́n ń ta góòlù gbogbo nǹkan lé gbogbo nǹkan tẹ́ ń ṣe pàtí caterers gbogbo ẹ̀ ní rúkítẹ́s ń tà iyán leléyìí nísìn dádì ẹ lè ra fún mọ́mì kan gúnyán fún yín ẹ sọ fún mọ́mì kan ọ̀dà kan gúnyán fún yín kò lé ẹ kàn ra ṣùjọ sílé ni kan máa gúnyán níṣó ẹni tó bá fẹ́ jẹ yín ló bá láìkì yan níṣó ni kì í ṣe powder ọ̀gẹ̀dẹ̀ dúdú èyí tá máa fi máa ra sẹ̀mú ẹ̀rọ ọ̀gẹ̀dẹ̀ dúdú sílé kan máa bo kan máa dà sórí iná tó bá ti rọ̀ kẹ́ dà sí machine rúrú ẹ̀yin gan lè ṣe fún ara yín dádì kò take time aṣáà ní kí mọ́mì ti ṣẹ̀fọ́ kan ti ṣe àpọ̀n àwọn àpọ̀n kan wà òmìnira ti àwọn àpọ̀n kan wà ẹlẹ́mìí méje ṣé mo àwọn ọbẹ̀ àpọ̀n tó lẹ́mìí méje kí ni kí n tún ṣó yín kí ni kí n ṣó yín ṣe fẹ́ jẹ ni ṣe kí ni kí n ṣó yín ṣé iyán rè àwọn àpọ̀n kan wà ẹlẹ́mìí méje àwọn àpọ̀n yẹn tó bá mú ọ̀gẹ̀dẹ̀ dúdú tó bá blend ẹ̀ tó wà pa tó wá gbé ọbẹ̀ àpọ̀n tó ṣẹlẹ̀ àbáwọn tó láìkì ilá alásèpọ̀ tó yẹ pé ilá tó make sense àwọn ilá kan wà lọ́hùn
discount for my fans. A máa pe ààrẹ, a máa pe Yaruki. Gbogbo èyí tó ń pè €100, €100 náà ń pè. A máa sọ fún wọn kán wá ṣe fancy, kán wá ṣe discount fáwọn tèmi. Machine and the food, mo ti show yín ní food. Mo dẹ̀ ti fi machine náà hàn yín. Ṣé kí n tún lọ gbé pálí ẹ̀wà? Màá kú gbé wá fún yín. Machine. Bí machine yẹn ṣe rí ní iṣẹ́ rí. Kò sí nǹkan tí ó lè lọ. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi lọ. Ẹ fẹ́ ṣe like tẹ́ máa ń ṣe àsè. Eléyìí ń lọ yàtì. €100 náà ń sọ pé àwọn ń tà. Ó dà pé €100 náà ń ṣe promo price ẹ̀. €100 dà kan ṣe ẹ pè wọ́n lórí aago, but ẹ sọ fún pé látọ̀dọ̀ jẹ́ ká rí gbọ́ bóyá wá ń dínwó fún yín. Ẹ sọ fún pé látọ̀dọ̀ jẹ́ ká rí gbọ́. Ẹ má bínú. Iyán ni mò ń jẹ o, mi jẹ pando yàmù. Iyán iṣu gangan. Mi jẹ ṣe wàhálà. Kí n tó gúnyán. Mi ṣe wàhálà kí n tó gúnyán o. O easy. Ó wà. Kò síbi náà ti lè gbé wá fún yín o. Látàná báyìí wọ́n ti ń pe káàkiri. Wọ́n ti gbé dé Kọ́ọ̀kì, wọ́n ti gbé dé Galway, wọ́n ti gbé dé Mullingar, gbogbo Dublin. Wọ́n rù sínú mọ́tò rẹpẹtẹ báyìí ni. Wọ́n ń pín káàkiri. Ẹ̀yin outsiders, a máa post ẹ̀ sí yín. A máa deliver ẹ̀. Nọ́mbà wọn ni mo fi sórí ètò ni. Ẹ jẹ́ ń jẹun tán. Ní má ti jẹun tán sìn. Màá wá bọ́ síta. Màá wá iyán yẹn. Màá wá fi sọ̀rọ̀. Èké ni o. Mo fẹ́ ṣèké ni o. Bẹ̀tẹ̀ jẹ́ kí n jẹ iyán yẹn tán. Ẹ kàn mí ṣọpọ̀ ṣíà fídíò yìí. Gbogbo ẹni tẹ́ kì í ṣíà fídíò mi. Mo máa ń rí yín. Ẹ̀yin enjoy mi bẹ̀tẹ̀ rí ṣíà. Ẹ̀yin enjoy program yẹn. Kí n lè ṣíà kódà. Aládàáni kan jẹ ni. Ẹgbẹ́ ìdẹ̀dá jẹ́ o. Mo ń pè yín. Kò sí nǹkan tí mò ń jẹ tí mi kì í pè yín kẹ́yìn náà wá jẹ. Kò sí nǹkan tẹ́jẹ́ ká rí gbọ́ ń dá jẹ. Ẹni títí bá ti rí báyìí mò ń pè yín ní ẹ máa bọ̀. Ẹni títí bá ti rí báyìí mò ń pè yín ní kẹ́ máa bọ̀. Ẹ̀yin á dẹ̀ máa rí ní pé àwọn ẹlòmíì náà. Ẹ̀yin náà gbà. Ẹ gbé lọ sínú WhatsApp yín, ẹ pè wọ́n, ẹ wá gbà. Ẹ jẹ́ ká ti gbọ́ ń pè yín. Ẹ gbé lọ sínú Messenger. Ní share kódà. Update sí ni. Ẹ lè gẹ̀ẹ́tẹ̀ Naija. Àlẹ́ kò síbi tẹ́tì lè gẹ̀ẹ́tẹ̀. €100 náà ń tà. Ẹ sọ fún pé látọ̀dọ̀ jẹ́ ká rí gbọ́. Wọ́n máa fi ní discount. Ẹ sọ fún wọn. Ẹ WhatsApp wọn. Ẹ ṣe jàre. Gbogbo ẹ̀ tó pé kẹ́ ṣí àyẹ̀. Gbogbo yín ni máa fún lọ́bẹ̀ ẹ̀fọ́. Tó gbá ski. Ní máa post ẹ̀ sí yín. Ẹ jẹ́ lọ jẹun tán. Ń padà bọ̀. Èké ìsìn máa rọ́bì. Nọ́mbà Rukitex ń lọ ń wò yẹn o. Wẹ́bsáìtì wọn mo ti sọ o. Tí ẹ bá gẹ̀ẹ́tì ẹ kàn sí mi o. Machine yẹn gbogbo nǹkan ló ń ṣe o. Gbogbo nǹkan ló ń ṣe. Kì í ṣe yán nìkan ló ń gùn o. Ṣé ti rí? Kì í ṣe yán nìkan ló ń gùn o. Kò sí nǹkan tẹ fẹ́ lọ tí ò ní lọ. Ń padà bọ̀ wá ṣe ìkẹ́jẹ́ ń jẹ yan máa ń gbèyàn níkún tí yẹn bá jẹ tán. Àrílẹ̀ wá finish lálẹ́. Ó dàbọ̀. Ẹ wash out o. Má ti jẹun tó báyìí mú fọwọ́ báyìí mú padà bọ̀ ni. Àwa rojọ́. Ẹ ṣé o. Love ya. Bye.